ọkọ mi ṣọjọ́ ìbí kó ṣọ̀pọ̀ ọdún láyé. adéorí mi ṣọjọ́ ìbí kó ṣọ̀pọ̀ ọdún láyé. ọkọ mi tó fẹ́ mi kó máa yẹ kú. kó dàgbà kó tún dògbò nínú òde. balẹ̀ mi ṣọjọ́ ìbí kó ṣọ̀pọ̀ ọdún láyé. alálàbà o mo ní ọmọ gbọ́dìdùn ẹnu mi àkànjí ló ń pè rẹ̀ Dr Olúwatósìn Awolude o olówó orí táyé lolúkó gbogbo tó o bàbá àwọn jọ́làsì ò ní sọ́kúnmọ́ àlójò torí mi ti rójò ọ̀la lójú rẹ̀ dandan ni. àyàrá lónìí máa kí ọ́nì kéde mẹ́jọ every 23rd of July is your birthday o happy birthday to you o. ọdọọdún láàárọ̀ orógbó ọdọọdún láàárọ̀ haúsá ọdọọdún láàárọ̀ ọmọbì lórí àtẹ ọmọ bẹ́ẹ̀ ọbẹ̀ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ wọn ẹ̀nà pẹ́ o àlàbá o owó ọkọ̀ táyé lòlú ètìrẹ́ ní kó gbogbo tọ́ o kẹjọjọ gbọdún nínú èrè gbogbo kíṣọ ọmọ túbọ̀ dínà fún yín jẹ alálàbá o àyà rẹ ní bọ́dẹ́lẹ̀ àwọn bàbá rẹ ọmọ wọn Súpaárè Àkókó ọmọ eléṣùṣù àbẹ̀ṣẹṣẹ níṣẹ̀dó ọmọ ilẹ̀ mọ́dẹ́mọ́dẹ́ o ọmọ sọ̀rọ̀ gùdù létà àwọn arọ́jọ́ rẹ̀ bá wà wé o ilẹ̀ ń wì ní ṣẹ́ẹ̀kì ọmọ olókè tẹ̀lẹ́tẹ̀lẹ́ àmúbọ̀ ọmọ olókè fàmọ́mọ́kùrọ̀ ọmọ agúnùgbọ̀n apàṣẹ kélórí àbá oníjíjí ajítorí ẹni òjèrè náà kórè kí àwọn bàbá rẹ̀ Àlàbá o ti sọdún èyí náà ọdún ayọ̀ lọ́ọ̀sì máa ṣe bóde bá wú àyà rẹ̀ lónìí mọ̀ kí ọ́ ní kéje ẹ̀jọ̀ ó ní kó yọ ọdún láyé.